Glory be to God, oh Lord, for being my savior, oh Lord. I put no one above you. Suliya. Àwọn dìlọ́ kan yé yín òkú ìyá wọn padà. Wọ́n náà ní gbé fún yín oúnjẹ nù. Dìlọ́ olówó àdúgbò wa. Tí yẹn yóò oúnjẹ òkú nù. Wọ́n ṣe. Ọ̀hún fún ọlọ́tí ni. Bàdà ọtí bíi ti bó ẹ̀ sọ fún mi pé tí mo ti. Mi mú kí ni? Mo lè mú tọ̀. Mo mú kísà, mo lè mú tọ̀, mo mú tíì, mo lè mú bíórì. Ó ga o, èmi ò tiẹ̀ mọ̀ pé tó ti mú bíà. Lọ bá wọn, àwọn náà ṣe náà. Kí n tún wá padà. Ọ̀dẹ̀dẹ̀ lọ ní ọmọ ní ọgbọ́n tí wá gbọ́ kí gba bí àwa. Ní àmọ́ sán jẹjẹ. On above you, oh Lord. Jaja bless my head, oh ele. Àbí kí n mú bẹ́ẹ̀ ni. Mú bí bá mú bẹ́ẹ̀ bó mo ṣe fẹ́ rọ́ sí padà. Mi mú kí ni? Mo lè mú tọ̀. Wàhálà. Go bẹ́ẹ̀gì kọ́ ẹ ni. Sorry. Bí mo ṣe mu ọtí tó, èmi go yẹ kí n ti jàmbásádọ̀. Ẹ má jẹ́ yín yọ bọ́. Kò lè yọ mo pẹ́ǹtà. Ìwọ náà wàá mú ìdílé nǹkan. Ọ̀sẹ̀un. Tètè àárẹ̀ mi gan látàrọ̀ báyìí. Èyí ṣe Babalomu kí ló ṣẹlẹ̀? Ṣé a máa dẹ́rù bàbá ẹ̀ ṣe lẹ́ẹ̀kan? Suliya mọ̀ ya wèrè o. Bó o lọ sí ṣe. Nígbà tí n sí náà mo rí pé èdè rẹ̀ yóò dé dáadáa. Nígbà mò ń gbé bọ́, èmi náà ṣìpù ń bẹ́. Mo ṣìpù ń bẹ́. Ọmú ń bẹ. Ìgbà tẹ́ wá ẹ sì sọ lẹ́ẹ̀kan náà lẹ́sọ̀ ẹlẹ́ẹ̀lẹ́ mú tọ̀. Mo sì wò pé kẹ́ mọ́ bá a sọ̀rọ̀ mo sì. Ọ̀rọ̀ tọ̀ sí Suliya. Ayé mi tèmi bá mi.